the Lord. Yóò dára fún wa lórúkọ Jésù. Ní ìjẹ́jọ́ àbáwá sọ̀rọ̀ lórí gbólóhùn tí ẹ̀mí Ọlọ́run rán sí wa, èyí tí àkòrí rẹ̀ jẹ́ ohun tí ó bá ń dí wa lọ́wọ́ lákòókò yìí láti má lè sin Ọlọ́run, ó lè dí wa lọ́wọ́ láti má lè wọ ìjọba ọ̀run. Àwa tí a bá ń fi ọkàn bá mi lọ, mo lérò pé a ó ti rántí what deprives you of serving God now may deprive you of reigning with Jesus. Ohun tí ó bá ń dí ọ lọ́wọ́ lákòókò yìí tí ò jẹ́ kó rí Ọlọ́run sìn bí Ọlọ́run ti ń fẹ́, irú nǹkan bẹ́ẹ̀ ó lè gba ìjọba ọ̀run sọ̀rọ̀ lọ́wọ́ èèyàn Olúwa ẹ̀rọ má tètè yí padà. A ṣe àwọn àfiwé nínú ìtàn Wúńdíá mẹ́wàá èyí tí Jésù Olúwa tó fi wé ìjọba ọ̀run, tó bí ìrìn àjò ìjọba ọ̀run ṣe máa rí nìyẹn. Ní márùn-ún ṣe ọlọ́gbọ́n, márùn-ún ṣe aláìgbọ́n. A dẹ̀ ti ṣe àgbéyẹ̀wò àti ṣàtúpalẹ̀ níwọ̀nba èyí tó mú àwọn márùn-ún jẹ́ ọlọ́gbọ́n àti èyí tó mú àwọn márùn-ún ṣe aláìgbọ́n. Nítorí ìrìn àjò ìgbàgbọ́ yìí tó ń kọ Jésù nínú Ọlọ́run yóò ṣe wá ní ọlọ́gbọ́n. Torí tí Pọ́ọ̀lù sọ náà nìyẹn, ó ní ẹ jẹ́ kí á rìn bí ọlọ́gbọ́n, kó má lè jẹ́ bí aláìlọ́gbọ́n. A sọ fún wa níbi àwọn tí ó ń dí ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́ nítorí tó sọ àwọn Wúńdíá márùn-ún yẹn di aláìgbọ́n. A rí pé àníyàn ó wà ńbẹ̀, kò jẹ́ ká lè sin Ọlọ́run bó ti tọ́. Ohun tó sì mú òróró wọn gbẹ kò jẹ́ kó wà ní ìmúrasílẹ̀ fún ilé ológo. Ìkejì ní ká ní ojú kòkòrò. Jésù Olúwa ó ní ẹ kíyèsára nítorí ojú kòkòrò, torí pé ìgbésí ayé ènìyàn kò dúró lórí ọ̀pọ̀lọpọ̀ ohun tí ó ní. Yòsí tọ́ ojú kòkòrò àwọn wà lára ohun tó lè gba ìjọba ọ̀run sọ̀rọ̀. Àwọn màádà àwọn ẹgbẹ́ mi ń ṣe báyìí, èmi náà fẹ́ dà bẹ́ẹ̀. So káwá ní ìfẹ́ tó gbóná sí àwọn nǹkan tó by all means we must achieve this, láì lè jẹ́ pé achieve ẹ̀ ẹni tó jẹ́ ti Ọlọ́run òkun wa lójú àlèjé. Yòsí àìfẹ́ ṣe reluctance nígbà míì. Jésù sọ nípa ọmọ ọ̀dọ̀ onílọ́ra. Àwọn nǹkan wọ̀nyí tó ń dí wa lọ́wọ́ nísinsìnyí ó lè gba ìjọba ọ̀run sọnù lọ́wọ́ ẹni. Nonchalant attitude, ìgbé ayé àbí ìwà kò kàn mí, kò kàn máa gbé ayé ẹ̀ bó ṣe wẹ̀, kò sọ̀rọ̀ tó lè sọ, kò sí múra tó lè múra, kò sí rìn tó lè rìn, kò sí ibi tó lè wà at a point of time. Kò sí àfi gbọ́ nínú ọ̀rọ̀ rẹ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Àwọn kan wọn ó lè gba ìjọba ọ̀run sọnù. Àwọn pè ọ́ ní kìrìsìtẹ́nì nítòótọ́, ṣùgbọ́n àwọn kìrìsìtẹ́nìtì rẹ kò gba àwọn nǹkan kan sọnù lọ́wọ́ ẹ̀. Ìgbàgbọ́ máa ń gba àwọn nǹkan kan sọnù lọ́wọ́ ẹni, á wá dá nǹkan míì tuntun. And that is why the Jésù ti Pọ́ọ̀lù wípé ẹni tí ó bá wà nínú Kristi ó di ẹ̀dá titun, ohun àtijọ́ ti kọjá lọ. Yẹn ni pé ohun tí ìgbàgbọ́ gbà sọnù nìyẹn. Now ohun tuntun ti wá bẹ̀rẹ̀ báyìí, yẹn ni ohun tí ìgbàgbọ́ wá dá mọ́. Lórúkọ Jésù yóò dára fún wa. Ìgbé ayé ọ̀lẹ bẹ́ẹ̀ ni ohun tó rán wa létí. Ìgbé ayé ọ̀lẹ o lè sin náà bó ṣe wù ọ́, gbogbo ẹ̀ wọ́n ń fà ọ́ náà ni. Wọ́n á pè ọ́ kó o ṣe sìn, wọ́n á pè ọ́ ṣáàdúà, wọ́n á pè ọ́ sílẹ̀. Kò sí èyí tó lè dá sí fúnra rẹ àbí tí wọ́n bá bá ọ ṣe. Ọmọ Ọlọ́run tó bá sì wà lórí ipò yìí ó lè gba ìjọba ọ̀run sọnù lọ́wọ́ ẹ̀. Ó gbàgbé ọ̀rọ̀ Jésù tó ó ní èmi ń bọ̀ pé ó ní kíyèsí àwọn tí ò ní dé ìjọba ọ̀run, àwọn ojo wọn wà lára ẹ̀. Àwọn ojo, àwọn tó bẹ̀rù, àwọn ọ̀lẹ wọn lè wọ ìjọba Ọlọ́run, torí pé ní tó yẹ kí wọ́n ṣe lákòókò wọ́n lọ́ra sí. You see, procrastination, people ní dọ́là àwọn tó yẹ kó ṣe nísìn kó máa fi dọ́là. Ẹlòmíràn ọ̀pọ̀ ìjẹ́ ló ti jẹ́ wájú Ọlọ́run tó ti fẹ̀tàn ṣe. Ìgbà tí ọjọ́ sì ti kọjá òun náà dá lóhùn mọ́. Irú àjọ̀dún ta tó ṣe léde nísìn ọ̀pọ̀lọpọ̀ ni ò ní yà sí mọ́. Akàyọmọ́ yí àwọn gbèsè tẹ́lómi ti jẹ Ọlọ́run tí ò mójú tó. Gbogbo àwọn bípò ní dọ́là ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ di onígbèsè wájú Ọlọ́run. Àwọn nǹkan wọ̀nyí kéékèèké tó ń dí ni lọ́wọ́ lákòókò yìí tí ó lè jẹ́ kéèyàn ó sin Ọlọ́run ó lè gba ìjọba ọ̀run sọnù. I want us to note that. Lórúkọ Jésù yóò dára fún wa.
lórí gbólóhùn yẹn mo ṣe ń tẹ̀síwájú lónìí gẹ́gẹ́ bí ìtọ́ni Ọlọ́run. Pọ́ọ̀lù ó ń gba àwọn ènìyàn níyànjú lórí àwọn ohun tí a lè ṣe láti já ara wa gbà lọ́wọ́ àwọn ohun tó ń díni lọ́wọ́ wọ̀nyí tí ò ní já dé ìjọba ọ̀run, tí ò ní já bá Jésù jọba. Ẹ bá mi padà sí ẹsẹ̀ kìíní yẹn, ó ń sọ̀rọ̀ ọ̀pọ̀ láti orí kejì, and that is why tó bẹ̀rẹ̀ pẹ̀lú lákòótán. Ìyẹn ni pé gẹ́gẹ́ bí àwọn ohun tí mo ti ń sọ ọ̀pọ̀, àwọn ohun tí mo ti ń bá yín sọ tẹ́lẹ̀, lákòótán ẹ dúró nínú àwọn nǹkan wọ̀nyẹn máa yọ̀. Yes, ta ló wà bẹ́ẹ̀? Ní àkótán. Lákòótán ẹ̀yin ará mi, ẹ máa yọ̀ nínú Olúwa. ẹ máa yọ̀ nínú Olúwa. Kì í ṣe ìnira fún mi láti kọ̀wé wọn náà sí. Ní tèmi náà ń bá wa sọ lénìí, kì í ṣe láti inú ìnira, kì í ṣe láti inú ìbànújẹ́, ṣùgbọ́n mo ń sọ láti inú ayọ̀ Kristi tí ń gbé inú rẹ̀, láti gbà wá níyànjú pé ẹ̀yin ìjọ Òkè Ìbùkún, ẹ̀yin ìjọ Ọlọ́run alààyè, ẹ jẹ́ ká múra lákòókò yìí ká já ara wa gbà. Kì í ṣe ìnira fún mi láti bá yín sọ̀rọ̀ Ọlọ́run tí mo bá yín sọ láàárọ̀ ẹ̀. Yes. Ṣùgbọ́n fún yín ó tí mo bá yín sọ àìléwu ló jẹ́ safeguard. It is a safeguard for you. Ààbò ló jẹ́ fún yín bí ẹ̀yin bá gbà. It's a conditional statement. Bí ẹ̀yin bá gbà, it is safeguard. Now ẹsẹ̀ kejì, kí ni ìkìlọ̀ tó mú sí ẹ̀? Ẹ kíyèsára lọ́dọ̀ àwọn ajá. Sọ fún ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pé kíyèsára lọ́dọ̀ àwọn ajá. Ẹ sọ dáadáa. So lábẹ́ àkòrí yẹn, èyí tí abẹ́gbéyẹ̀wò láàrin àkókò díẹ̀ nìyẹn. Pọ́ọ̀lù ó ń gbà wá níyànjú ẹni tó bá máa bá Jésù jọba, ẹni tó bá máa rìnrìn àjò ìgbàgbọ́ ẹ̀ ní àárín, ó ní àwọn kankan tó máa kíyèsí. Ó ní àwọn kankan tó máa kíyèsí. Mo máa ń sábà dájà kan tí mo ní ìrírí ẹ̀ lọ. Ẹni tó wọ aṣọ funfun lọ sí àárín ìjà tó wá ń ṣe bíi pé kí ara wọn má kọ epo, kó má kọ ìdọ̀tí, ó ń ṣera ẹ̀ ni. Torí kò sí ọgbọ́n tó máa dá, yóò fara képo, yóò fara kó dọ̀tí. So and that is why Bíbélì wà fún ọgbọ́n wa, ó ní a ṣe àkọsílẹ̀ nǹkan wọ̀nyí fún àwọn tí ìgbẹ̀yìn ayé dé bá. Now ẹ wo tó bí bẹ̀rẹ̀ lákòótán ẹ̀yin ará mi. Ẹ ká gbogbo nǹkan sí ayọ̀, ẹ máa yọ̀ nínú Olúwa. Ṣùgbọ́n nínú ayọ̀ yín yẹn, nínú orí ọ̀fẹ́ tẹ́lẹ̀ yẹn, ẹ ní láti ṣàkíyèsí àwọn kankan, ẹ ní láti kíyèsára. Ìkíyèsára yẹn lọ́dọ̀ àwọn lọ́dọ̀ àwọn ajá. Now ajá gbogbo wa la mọ̀ gẹ́gẹ́ bí ẹranko, bẹ́ẹ̀ ni àwọn ènìyàn kan, ajá wà nínú àwọn tí wọ́n fẹ́ràn gan-an, tí wọ́n fẹ́ràn gan-an. Ajá ó wà friendly nígbà míì, ṣùgbọ́n bó ṣe wà friendly tó, Bíbélì ó takò nípa tẹ̀mí. Ìdí ni pé àwọn ìṣe ajá nípa tara gẹ́gẹ́ bí ẹranko ó mú kí Ọlọ́run ó takò. Nígbà tí mo ń ṣe àwọn ìwádìí kan, Extra Biblical Party kan wà, wọ́n pè ní the Epistle of Barnabas. Ọkùnrin ìyẹn Barnabas tó ṣàwárí Pọ́ọ̀lù ni ó make mention gbólóhùn kan tí mo sáré fẹ́ yá lò báyìí. Ó ní ẹ̀yin ènìyàn Ọlọ́run, ó ní ẹgbọ́n tí Ọlọ́run ń sọ nípa àwọn ẹranko tó ní àwọn gbọ́dọ̀ jẹ. Ó ní kì í ṣe ẹranko gangan lọ́lọ́run sọ pé àwọn gbọ́dọ̀ jẹ, ṣùgbọ́n àwọn ẹ̀mí tó lè ti pàṣẹ àwọn ẹranko wọn sọ wá dà nǹkan míì ló fà á tí Ọlọ́run ní àwọn gbọ́dọ̀ jẹ wọ́n. Ó bẹ̀rẹ̀ pẹ̀lú àṣá. Ó ní bí àpẹẹrẹ tó ní ẹwu ẹyẹ àṣá, ìyẹn àṣá ìdì tàbí any type of vulture or kí ni wọ́n pè é, eagle, ìdì. Náà olè ni wọ́n, apamọ́lẹ́kún ni wọ́n, alọ́kúnlóhùn kígbe ni wọ́n. Tí àṣá bá wà lókè, ó rí ọmọ adìyẹ. Ìgbà tí ẹdìyẹ tó ń yé ni àṣá ò rí, ìgbà tí ẹdìyẹ sábà àṣá ò rí, ìgbà tí ẹdìyẹ pamọ́ àṣá ò rí, ìgbà tí ẹdìyẹ pamọ jáde, ìgbà yẹn làṣá rí. Adẹ̀gbé ọmọ yẹn ìkíní ìkejì tó máa fi gbé tán tó olè ní, alọ́nilọ́wọ́gbà ní, alọ́gbólóhùn kígbe ní. Ẹ̀rí tó tí àṣá bá gbọ́mọ ẹdìyẹ á pariwo. Náà ó ní ẹ̀mí olè yìí
ló wà nínú àṣà tó tí ìwọ náà bá ń jẹ́ spiritually you might become a thief. Oníṣó Ọlọ́run sọ pé má jẹ ẹran wọn ṣe bóun ló dá wọn, ó ní ṣùgbọ́n he's talking about spiritual things. Ìwà àwọn ẹranko wọn ló ṣe ní ẹrù gbọdọ̀ jẹ wọn, ẹni tó dẹ̀ ń kọ́ wa náà ni àwọn kan tẹ̀lé. Náà Paul wípé ẹ kíyèsí àwọn ajá, àwọn ìwà wo làwọn ajá ń wù tó fi bá tiẹ̀ mímu tó ṣe wípé a ò gbọdọ̀ darapọ̀ mọ́ àwọn ajá. Àwọn ajá wà nínú ìjọ lẹ́nìí bẹ́ẹ̀ ni human dogs bí wọ́n ṣe wà ní ìta tí wọ́n jẹ́ ajá nípa tẹ̀lé a ní àwọn ajá bákan náà. So ẹni pé ńgbà tó sọ ló ní watch out for those men who do evil those mutilators of the flesh, you see, àwọn tó ń ṣògo nínú ara, àwọn oníṣẹ́ búburú, àwọn ajá. Náà ẹ jẹ́ ká lè wo ìwà àwọn ajá díẹ̀ kí àwọn ọ̀rọ̀ wọ̀nyí kó lè yé wa. Àwọn àbùdá tí ajá ní, ǹjẹ́ mọ̀ wípé nípa tara bí ajá ṣe wà friendly tó jẹ́ pé ajá lè mójú wa títí ká kọ́ ní àwọn ẹ̀kọ́ kó mọ bá wa ṣiṣẹ́, kó mọ bá ká ràn níṣẹ́, kájọ máa san bì kan, kájọ ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n ọjọ́ tí ajá bá ya dìbò ní kí mo dolówó ẹ̀. Hallelujah, hallelujah. Now ẹja lọ sínú ìwé mímọ́ kí ni Bíbélì sọ nípa àwọn ajá tó fi ń kọ́ wa lẹ́kọ̀ọ́. Number 1, dog love going back to its vomit. Ajá máa ó nífẹ̀ẹ́ sí àti máa padà sínú èrè yẹn ni pé ajá ó nífẹ̀ẹ́ sí àwọn ìwà èérí, àwọn ìwà ìdọ̀tí. Yes. Mo àgbàgbà kan lọ́jọ́ kan mo sọ̀rọ̀ nípa ajá. Àwọn ajá wọ́n láìkì ìgbẹ́ gan. Bó ti bí ajá kì í ṣe bó láìkì èébì ara ẹ̀ nìkan, ó tún láìkì tẹlòmíì. Òun gangan ó ń jẹ̀dọ̀tí, ó ń jẹ̀gbin, ó dẹ̀ tó ń láìkì ẹ̀gbin tàwọn míì. So ní gbogbo sáìdì Èkìtì olórúkọ tó máa ń pè wọn àwọn náà ti mọ̀ ibẹ̀ lè bá ìgbẹ́ láàtàn. Àwọn ajá dìgbò níde olúkúlùkù máa ń sọ̀rọ̀ ẹ̀ ní gbogbo sáìdì eré àyẹn ni torí pé ajá ní àwọn orúkọ tí wọ́n ń jẹ ajá, wọ́n dẹ̀ tó ń lo ajá fún àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Wọ́n yẹn pọ̀dí fọ́mọ ní gbogbo eré àyẹn, ajá ló máa ń pọ̀dí fún wọn. Ẹ bá ti gbọ́ kiri gbà wọ́n á dé ní ìsìn wọ́n á dẹ̀ ọ̀rọ̀ ya ẹsẹ̀ ọmọ báyìí. Ọlọ́run ló jẹ́ kí ajá ti kó ẹ̀kọ́ ọmọ mi jẹ, you see, àwọn dẹ̀ ya ẹsẹ̀ bá ajá dẹ̀ kán gbogbo ìgbẹ́ ìgbẹ́ la tó ti àwọn ọmọ ewu díẹ̀ bá tó kọ́ gbogbo ìgbẹ́ yẹn lá tó kó ìlú wà nílẹ̀ jẹ dáàsọ̀ ó tó ń lọ ní ẹnu yẹn. Bágbà kan bá bẹ̀rẹ̀ sí ajá bá rí wọ́n máa ń wé ni, ajá àti èèyàn wọ́n jọ máa ń jà sí ìgbẹ́ ni, tí èèyàn bá bẹ̀rẹ̀ tó ń yàgò àwọn kàkàkà torí pé ìṣe wọn ni. Ẹ bá mi lọ sínú ìwé mọ́ yẹn Proverbs 26:11 kí ló wí bẹ́ẹ̀? Yes, ìwé orí 26 ẹsẹ̀ ìkọkànlá ó ní bí ajá ti ń padà. Bí ajá ti ń padà sínú èébì rẹ̀, bẹ́ẹ̀ ni a ti wòlé tún padà sínú wèrè rẹ̀. Ó ti tún bẹ̀. Náà tẹ́lí òwe tó pa ń bẹ̀ yẹn. So àwọn ajá tí Bíbélì ní ká kíyèsí tí Paul ń gbà wá níyànjú nìyẹn pé tó o bá fẹ́ dé ìjọba ọ̀run, you must to be wise, you must stay away from dogs, from foolish people. Àwọn tí ìgbàgbọ́ ò pa nǹkan kan lọ́wọ́ wọn, àwọn tí wọn ò ní àǹfààní kan tí wọ́n lè ṣe ọ́ nínú ìgbàgbọ́ tẹ̀jọ́ ń kọ́ wọ́n rìn. Àwọn tó ń fà ọ́ sẹ́yìn láti ṣiṣẹ́ Olúwa, àwọn tó ń fà ọ́ sẹ́yìn láti ṣe ìgbàgbọ́, àwọn tó lè advice ẹ̀ ńgbà tó bá wà nínú ìṣòro pé díẹ̀ ọmọkùnrin ò tó, wọ́n ní àdúrà ńgbà ń bì kan, wọ́n ní àdúrà ńgbà ń gbà, wọ́n ní àdúrà ńgbà ń gbọ̀, tí ó mọ̀ fà ọ́ kiri tí ò jẹ́ ojú òbí kan, their dogs. Yóò bá wípé àgùntàn tó bá bá ajá rìn kí ni wọ́n sọ pé yóò ṣe? And that is why I say beware of dogs. Ẹ yàgò, ẹ ṣọ́ra fún àwọn ajá. If you want to make heaven, if you want to reign with Christ, beware of dogs. Má ṣe jẹ́ aṣiwèrè ní ìkòríta dáadé. Máa àwọn tó bá wọn ní ẹgbẹ́ búburú ba ìwà rere jẹ́. Paul ló sọ bẹ́ẹ̀. Ẹgbẹ́ búburú ó ba ìwà rere jẹ́. So àgùntàn tó jẹ́ nínú ọgbà àjàrà Ọlọ́run, if you mingle yourself with dogs in the church because they are in the church, bí wọ́n ṣe wà nínú ayé wọ́n wà bẹ́ẹ̀ nínú ìjọ. You see, now bọ́n ṣe wà friendly láwọn ajá ti ẹranko,
àwọn ajá tẹ̀mí náà tó jẹ́ tèèyàn àwọn náà wà friendly tí wọ́n lè buni sán anytime, and that is why you need to be careful, beware of dogs. Only not only going back to his vomit, but enjoying the medicine or the vomit made by others. Number 2 now, dogs like to roam around. Ajá máa ń rìn kiri gan. Àwọn tó bá ní ajá ládùúgbò ló máa ní àwọn ìrírí tí mò ń sọ yìí. Ajá lè pé 5, ìfà jù bẹ́ẹ̀ lọ gan. Kán kúrò ní jímbà ń bì, kán dẹ̀ lọ sí Amáyọ̀ kílẹ̀ ó dẹ̀ tó mọ́ wọn padà wá. Wọ́n máa ń rìn kiri gan. So any Christian who roams about, they are dogs, and you need to be aware of them. A lọ sórí òkè lọ́jọ́ kan kò ní ju ọ̀sẹ̀ 2 sí 3 náà lọ. Bá a ṣe ń bọ̀, àwọn kan wá bá wa wọ ọkọ̀ pọ̀. Wọ́n wá ń kíra wọn nínú ọkọ̀. Ìkan wọ́n sọ fún ẹ má bínú. Kó pẹ́ mi tí mo fi délé ní ọjọ́ ìjọjọ́ tọ́sí. Mo sáré lọ sí program bàbá Olúkòsì ní òkèfẹ́ pa ilé náà jẹ. So in fact mi ò dúró gbórí ọ̀fẹ́ ń bẹ̀ gan. Bí mo ti ń sábọ̀ nìyẹn bó ti ń tún sáré make eléyìí náà tó ń tó jẹ́ kí n pẹ́ nìyẹn. Bí àwọn ọkùnrin ò tó, èèyàn gbọ́dọ̀ múra sí ìgbàgbọ́ gan-an. Ó lọ ọ̀dọ̀ bàbá Olúkòsì, ọkàn òdù ń bẹ̀. O tó wà orí òkè níbi tí wọ́n ti ń ṣe program. Ó dẹ̀ are you omnipresent? O fẹ́ wà lọ́nà méjì at the same time. And people are like that. Tájọ ń kọ́wọ́ rìn ìgbàgbọ́ náà láti ṣe o. If you want to make heaven, ó fẹ́ ṣe ìgbàgbọ́ tó fẹ́ bá Jésù jọba, beware of who? Just ṣọ́ra fún àwọn ajá. Ẹ jẹ́ ká wo Psalm 59 verse 5 to 6. Psalm 59. So dogs like to roam around. Wọ́n rìn kiri, alárìn kiri lajá. So ẹni tó bá ń ṣe ìgbàgbọ́ náà ti rìn kiri is a dog, ajá ni. Yes. Nítorí náà. Yes. Yes. Sẹ́sẹ̀ karùn-ún náà lẹ́ńkà yẹn. Okay. Búburú wọn ni. Yes. Ẹ máa gbọ́ o, ó ní wọ́n padà ní àṣálẹ́. Ara ìṣe ajá náà nìyẹn, ajá máa ń ké gbogbo ooru. Àwọn náà ló sì máa ń rírì kúrì. Tí ajá bá ti ń dúró ìwé wọ́n lè máa gbogbo. Ara àwọn ọmọ ìjọ bẹ́ẹ̀ náà. The whole ìgbé gbígbó wọ́n ní gbígbó ajá kì í pajá. Yes, ó ní wọ́n rìn kiri ní gbogbo òru yẹn. Yes, ìṣe ajá nìyẹn. Àrìnká ó lè ṣe ajá kì í dúró bì kan. Àrìn lóru, àrìn lọ́sàn-án kí ló ń ṣe ọ́? Bàbá kan ń kó oníṣàwálà ń ṣe nǹkan ní àbí nǹkan ló ń ṣe wá. Hallelujah. So where there is a pack of dogs, they like to roam around. A nínú wọn, ajá kì í mọ dárìn. A ní àwọn tá kó papọ̀ lọ́jọ́ jẹ́ irú nǹkan náà. Èdè wọn sì máa ń yíra wọn. Ẹ ṣọ́ra fún àwọn ajá ní ìrìn ìkẹyìn táwa yìí. Tó bá jẹ́ lóòótọ́ ìrìn àjò ìgbàgbọ́ lórí. Ọ̀run tí Jésù dẹ̀ wà ló fẹ́ lọ. O ní láti ṣọ́ra fún àwọn ajá. Wọ́n lè bàgbàgbọ́ ẹ jẹ́. Yes. Only if one dog decide to attack, ara ìṣe ajá nìyẹn. Lóru, tàbí aníkan ládùúgbò wa ń bì, tàbá ti ṣe ohun tó ń gbà mí tàbá ń lọlé. Tó bá ti rí iná lọ́ọ̀kan báyẹn, ó lè bẹ̀rẹ̀. Nígbà tó bá ti bẹ̀rẹ̀ tẹ́ mọ́kù bàbá ẹ̀ kàn rí àwọn ajá míì tí wọ́n á tó yọ. Wọ́n fẹ́ jà nìyẹn. You see? So ìṣe ajá nìyẹn. Àwọn ajá tẹ̀lé ní àwọn èèyàn tí ẹnìkan bá ní problem nínú ìjọ either with the fellow members or with the pastor ẹ̀rọ àwọn tó support ẹ̀ tí pastor rẹ̀ ti dá their dogs. Àwọn ìyẹn náà làgbà lámọ̀ràn torí pé tí ẹnìkan bá ti fẹ́ ṣe nǹkan kó o dẹ̀ mọ́rú ẹ̀mí tó wà náà tó bá ti fẹ́ àtà iṣẹ́ Ọlọ́run àbí nǹkan wà láwọn tó support ẹ̀ nísìn. Ìlú àwọn bẹ́ẹ̀ their dogs. Bíbélì wípé ṣọ́ra fún wọn. If one dog is out of and the rest follow, wọ́n á jọ mọ nísìnyí.
bíbélì ò kọ́ wa bẹ́ẹ̀ bíbélì ò kọ́ wa bẹ́ẹ̀ o lórúkọ Jésù yóò dára fún wa ẹ ṣe àmì dáadáa. It is something when dogs get together, especially at night, they hold and carry on. Igbe olùsọ̀lẹ̀ wọ́n máa pariwo kiri, ajá ó máa ké, ajá lè kú òní kí bàbá mi ti sọ lẹ́ẹ̀kan kó lọ ṣàgbèrè ní amóyọ̀ nílọrin kó dẹ̀ tó padà wá bẹ́ẹ̀ ni àwọn akọ ajá ó lè lé abo kan lọ olówó ẹ̀ òsì nímọ̀ yóò rò fóun fi lẹ̀ síta ṣèṣe Jésù ń gbé òde ni ajá ń gbé tó bá fẹ́ dọ́rùn tó fẹ́ sùn ta then you need to be aware of them torí pé àwọn ajá oní ìta ni wọ́n gbé lórúkọ Jésù yóò dára fún wa o sọfẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ lẹ́gbẹ̀ẹ́ pé ṣọ́ra fún àwọn ajá kọjú sí kò pé ara bóyá arábìnrin ni àbá arábìnrin ṣọ́ra fún àwọn ajá ẹtún wo onísàmù gbàdúrà kan torí pé àwọn ajá tá ń sọ yìí a tún lè pè wọ́n ní àwọn ẹni bí ìka ènìyàn tó jẹ́ pé wọ́n ṣe ń wọnú àdúrà wa àwọn ìjọ kan máa ń kọrin kó ti di orin gbogbo ìjọ ń sìn ṣùgbọ́n àwọn kébùkì àti àbùkù máa ń kọ dáadáa mo máa ń wọ́ndà lórí orin yẹn máa ní àdúrà ni mo wá gbà o máa jẹ́ ń dẹ́rù ọ̀ràn lọ́lé o àwọn ajínigbé tí èèyàn máa ń dẹ́rù ọ̀ràn lọ́lé nínú àdúrà ni èèyàn wá gbàdúrà fún ìṣẹ́gun akóńtì ẹrù ìdí ni pé níbi tí àwọn ọmọ Ọlọ́run péjọ àwọn ajá àwọn ẹni bí wọ́n wà ń bẹ̀ tó jẹ́ pé iṣẹ́ ibi ni wọ́n wá ṣe so ìwọ tí ọkàn wá wá ṣe déédéé ó di dandan kí irú ẹni bẹ́ẹ̀ ó di ẹrù ọ̀ràn lọ́lé and that is why tí wọ́n máa ń kọrin yẹn you see ẹ bá mi wo Psalm 22 line 20 yẹn ó ní ẹni mi kan náà lọ́wọ́ àwọn ajá àti kìnìún yes ẹ máa gbọ́ ó ní gba ọkàn mi lọ́wọ́ idà ẹ máa gbọ́ ẹ̀mí ẹni mi kan náà in tó ń sọ bẹ́ẹ̀ ni my dearly life ẹ̀mí mi tó ṣe iyebíye sí mi yẹn gbà lọ́wọ́ àwọn ajá alágbára Olúwa yóò gbà wá lọ́wọ́ àwọn ajá tó ń dojúkọ ìjọ Ọlọ́run Olúwa yóò gbà á. So my darling means my only life. So it is better you consider your life as your darling because this is the only chance you will live. Àsìkò tó o ní láti gbáyé rè tó o ní láti já ara rẹ gbà. Ṣọ́ra fún àwọn ajá bẹ́ẹ̀ ni àwọn ẹni bí. Only those men who do evil àwọn tó ń ṣe bí àwọn ajá lórúkọ Jésù yóò dára fún wa. So the dogs in this means an agent of disruption àwọn abankanjẹ́ ǹjẹ́ mo wò pé Jésù gan fúnra rẹ̀ òun náà sọ̀rọ̀ nípa àwọn ajá ó ní ẹ má ṣe fi ohun mímọ́ fún ajá tàbí fíálì fún tí imú ẹlẹ́dẹ̀ ó ní kí wọ́n bá tẹ̀ wọ́n mọ́ ẹ rẹ̀ wọ́n á wá dojú bẹ̀ wọ́n á wá bu ní sán yes Matthew chapter 7 verse 6 you see dogs don't appreciate the holy things they don't have respect for what is sacred ajá nìyẹn olùkọ́ ẹ̀rí nínú ìjọ ọ̀pọ̀lọpọ̀ kan ṣe bó ṣe wù wọ́n they don't have respect for things that is holy yes ẹ má fi ohun mímọ́ fún ajá ọ̀ṣọ́ yín sí ẹlẹ́dẹ̀ ó ní ìdí ni pé wọ́n fi ẹsẹ̀ tẹ̀ mọ́lẹ̀ torí pé wọn ò ní rẹ̀spẹ̀tì fún ẹlòmíì kan ń hùwà bó ṣe wù ú kò sára tí ò lè dá if not how can a Christian kó gbé àṣírí ìjọ ẹ kó gbé lọ sáárín àwọn kèfèrí kí wọ́n bá yín dá sí mbẹ̀ kẹjọ máa sọ wàhálà jọ wá ti pọ̀ jù eléyìí ti ṣe jù pásítọ̀ wọn ò ṣe báyìí àwọn ọmọ ìjọ gan wàhálà oh no you are dogs you see ó ní ẹgbẹ́ ṣe fi omi mọ́ fún ajá because they don't have respect for what is sacred wọn ò ní ìbọ̀wọ̀ fún àwọn omi mọ́ I don't wonder tí Jésù lé ọ̀pọ̀lọpọ̀ jáde nínú tẹ́ḿpìlì àwọn tó ń tàkó rà mẹ́ ó ní ẹ má ṣe fi omi mọ́ ẹ má ń kalẹ̀ ẹ̀kan sí ẹ má fi omi mọ́ fún ajá yes wọ́n á fi ẹsẹ̀ tẹ̀ ẹ́ mọ́nú ẹrẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ló ń bà gbàgbọ́ jẹ́ lẹ́nu yes wọ́n á wá yí padà sí yín
Oh my God, tẹ bá dé ìjọ mi pásítọ̀ máa ní problem mi yóò ní problem pẹ̀lú alàgbà ní problem pẹ̀lú àwọn ọmọ ìjọ torí pé those people they are dogs they don't have respect for holy things ẹ̀hún kò sí bẹ́ẹ̀ ẹlòmíì tó ń ṣègbàgbọ́ kò lè mọ jà kan sọ mo ti rí bẹ́ẹ̀ rí kan sọ pé ya alágbájá broda alágbájá dáàdì alágbájá pásítọ̀ yẹn mà ló bọ̀ ṣé yóò yẹ gba sí mi yóò nà mí ni kí ló dé. Because they don't have respect for holy things, for what is sacred. Àgàmọ́yé àwọn tó ń ṣẹlẹ̀ nínú ìjọ tó ń sọ lọ́dọ̀ nígbà náà wọn kí ló wá ṣẹlẹ̀ kí ló dé kí ló fẹ́ ṣe torí pé wọn ò ní ìbọ̀wọ̀ fún àwọn ibi mímọ́. Bíbélì wá ń gba ìwọ àtẹ̀mí níyànjú gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run pé ṣọ́ra fún àwọn ajá sọ bẹ́ẹ̀. Olúwa yóò ràn wá lọ́wọ́. Only it is easy to place small emphasis on religious effort. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tara ni wọ́n kàn ń ṣe. Ó ní ẹ̀kejì àwọn tó ń ṣògo nínú ara I'm a Christian. Àǹtí àwọn náà rò pé wọ́n lè fi iṣẹ́ ẹ̀hún kan fi tu Ọlọ́run lójú láti dé ìjọba Ọlọ́run. Jákọ́bù sọ fún wa, ó ní ìgbàgbọ́ tí ò bá ní iṣẹ́ nínú, ó ní òkú ni. So iṣẹ́ náà tí ò bá ní ìgbàgbọ́ nínú, òun náà jẹ́ òkú nínú ara. Now, it is easy to place more emphasis on religious effort that is confident in the flesh than on internal faith. But God values the attitude of our heart above all else. Ìwà ọkàn wa, and that is why Jésù wípé kì í ṣe ohun tí a jẹ sẹ́nu tó wọ inú lọ ló ń sọ níbi aláìmọ́ bí kò ṣe tó ti inú wá sí ìta. So ipò wo làwa náà ti mú nínú ìjọ lélẹ̀? Àwọn wo là ń bá rìn? Àwọn wo là ń bá kọ̀ wọ́n? Àwọn wo là ń fọ̀rọ̀ lọ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run? Irú àmọ̀ràn wo ni wọ́n ń gbà wá? Sámọ̀ràn tó bá ìfẹ́ Ọlọ́run mu ni tàbí èyí tó ń gbé wá jìnnà sí Ọlọ́run? You see, ẹlòmíì Pọ́ọ̀lù ó wí pé ó ní àwọn tó jẹ́wọ́ ìwà bí Ọlọ́run ẹ̀gbọ́n gbólóhùn yẹn. Àwọn ó sọ fún Títù ní ó sọ fún wọn àwọn ẹ̀kọ́ tó yẹ kóró kó kọ́ wọn. Ó nítorí pé àwọn kan wà tí kò gbàgbọ́ àwọn wọ̀nyẹn wọ́n jẹ́wọ́ ìwà bí Ọlọ́run lè show their Christians. Ó ní ṣùgbọ́n nípa iṣẹ́ wọ́n ṣe agbára ẹ̀. Bàbá Adébóyè nígbà tó ń wà ó ní you said you are a Christian but when it comes to spending you are infidel, you are a Gentile. Only if you are born again, only why can't your pocket be born again, your wardrobe be born again? And that is ẹlòmíì àtúnbí ara nìkan ló ní àpò ẹ̀ ò dàtún bí ọwọ́ ẹ̀ ò dàtún bí ojú ẹ̀ ò dàtún bí ọkàn ẹ̀ ò dàtún bí àtúnbí ara ṣọ́ òun ni. Ìdí ni pé tó bá di kan kó ká yíṣẹ́ bọ́lọ́ ẹlòmíì ò sá lọ ni ó tó di ọjọ́ náà bá sọ̀rọ̀ pa ẹ̀ mọ́ kó tó tó tẹ̀ ṣọ́ọ̀ṣì. Mo ní ìnáwó mo ní ibìkan ó rẹ̀ mí àtún máa purọ́ fún Ọlọ́run àwọn irọ́ tó ń ṣàkóbá fún ọ̀pọ̀ ènìyàn. Olúwa ń rán ọ létí lẹ́nu pé tó bá jẹ́ pé òun ló fẹ́ sìn tó fẹ́ dé ọ̀run tó bá jẹ́ ìyẹn ló jẹ ọ́ lógún ṣọ́ra fún àwọn ajá. Spiritual dogs may be friendly but very dangerous to the soul. Wọ́n léwu fún ẹ̀mí rẹ̀ bẹ́ẹ̀. There are these kind of dogs that try to become pets in the church. Bẹ́ẹ̀ni, wọ́n fẹ́ di etí èèyàn ń fà mọ́ra, wọ́n á gbé àwọ̀ èèyàn gidi wọ̀ ṣùgbọ́n ọkàn wọn lòdì. Irú ọkàn wo ló ń gbé wá síwájú Ọlọ́run? Olúwa tó ń rán ọ létí léde, ó ní ìbùkún ní fún ẹni tó ń bẹ̀rù ní ìgbà gbogbo. Gbọ́ eléyìí kí o wá rí ìwájú Ọlọ́run, ó ní ẹ̀sùn Ọlọ́run ẹ̀tẹ̀ ìlú ọkàn òun yóò sì gbé yín lọ. Ẹ bá gbogbo ìwé Àìsáyà rẹ 56 ni mo ti rán lọ. Yes? Àìsáyà 56 10 and 11. Yes? Ta ló wà bẹ́ẹ̀? Ẹ máa gbọ́ o, ó ní afọ́jú làwọn òwò làwọn alóore rẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìrẹsì Ọlọ́run ní àti bà ìjọ jẹ́. Yes? Wọn ò lóye wọn kàn kó kọ́là sọ́run náà ni wọ́n kàn ṣera wọn bí Farisíìnì. Yes? Ẹ máa gbọ́ ajá tó di etí wọn ò gbọ́ nǹkan kan wọn ò dẹ̀ mòye nǹkan kan. Yes? Wọn ò lè gbòó wọn a máa sọ̀rọ̀ lẹ́ ni wọ́n di lazy. Bó ṣe rí fún àlùfáà lórí fún ọmọ ìjọ ní ara rẹ̀ wò. Yes?
wọ́n fẹ́ máa tò pé yẹ́s nítòótọ́ wọ́n ọ̀lẹ ni wọ́n jẹun gan. Ẹ bá rí ọ̀pọ̀lọpọ̀ wọn ní ìsìn wọn á ṣe kó bẹ̀m̀bẹ̀m̀bẹ̀ gbogbo ìdí wọn á ti sáwọnú ọ̀gá ọ̀tà owó aláàrùn ó pé wọ́n láìka àti sọ òkúta di àkàrà lára àwọn ọmọ ìjọ ṣùgbọ́n wọn ò ní àǹfààní kan láti ṣe fún wọn. You see táwọn ọmọ fẹ́ máa tẹ̀lé náà nìyẹn. Yes wọ́n yìí yóò owó tí ń bẹ lákàntì wọn pọ̀ gan síbẹ̀ wọ́n á tẹ̀tù mọ́ gbà náà ni wọ́n yí ọ̀rọ̀ Ọlọ́run tó wípé lọ́wọ́ ẹni tó ní láti gbà fún ẹni tí ò ní èyí tó ṣe fún òun tó ní ẹ̀hàn onílọ́wọ́ ẹni tí ò ní láti gbà fún ẹni tó ní èyí tó ṣe fún òun ní wọ́n tún gbà lọ́wọ́ ẹ̀ àwọn dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ wọ́n lọ́lẹ̀ lọ́wọ́ gbà ṣùgbọ́n ìdájọ́ Ọlọ́run máa dé bá wọn láìpẹ́. Yes olùṣọ́ àgùntàn tí kò ní òye olúkúlùkù wọn lọ ní ọ̀nà tirẹ̀ wọ́n lè wá èrè ara wọn kì í ṣe èrè Ọlọ́run tí àwọn tó ń wá kiri náà nìyẹn àwọn tí ń gba tọwọ́ ẹ̀ kíyè sí àwọn ajá ṣọ́ra fún wọn ní òye Ọlọ́run bá Ọlọ́run rìn lórúkọ Jésù yóò dára fún wa. Yes gbogbo ènìyàn lè dúró ẹ bá mi ṣí Revelation bẹ́ẹ̀ ni ẹ̀yà ló gbàgbọ́ Revelation 22:12-15. Yes ta ló wà bẹ́ẹ̀ kíyèsí mo ń bọ̀ kánkán èmi sì ń bẹ pẹ̀lú mi. Olúwa mà ló sọ̀rọ̀ yẹn ẹ wà lórí ìdílé gbogbo ènìyàn. Jésù wípé mo ń bọ̀ kánkán ìgbà tí ọ̀rọ̀ ènìyàn tó fẹ́ sùn olóṣọgbóró yẹn ó sọ fún Jòhánù oníwò jẹ́ kí ọ̀rọ̀ náà wà ní ṣíṣí ó ní má ṣe fi èdìdì dì í ìdí ni pé mò ń bọ̀ kánkán èrè mi wà pẹ̀lú mi. Yes láti san fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀ ti máa rí wájú mi Ọlọ́run. Yes èmi ni Alpha àti Omega olùpilẹ̀ṣẹ̀ àti òpin ẹgbẹ́. Yes ẹni ìsáájú àtẹni ìkẹyìn ni mí o. ìpilẹ̀ṣẹ̀ àti òpin. Yes ìbùkún ni fún àwọn tí ń fọ aṣọ wọn. Oh my God ìbùkún ni fún àwọn tó yàgò fún àwọn ajá ẹran tí ń fọ aṣọ wọn kúrò nínú èrí gbogbo. kí wọn tó lè láǹfààní láti wá sí ibi igi ìyè náà. Oh my God ṣé ìwọ náà fẹ́ ní àǹfààní àti débi igi ìyè rẹ? Àwọn kan ò lè débẹ̀ torí aṣọ tí wọ́n wọ̀ sọ́rùn. Àwọn kan ò lè débẹ̀ torí ìmúra wọn torí ìgbé ayé wọn torí pé ajá ni wọn ò lè kọjá inú ọ̀nà òde ní àwọn ajá pé yes. àti kí wọn kí ó lè gba ẹnubodò wọ inú ìlú náà. Àwọn kan ò lè rí wíńdò bò wọ ìjọba ọ̀run. Yes nítorí sí àwọn ẹ̀bùrú. Yes nítorí ní òde ni àwọn ajá ń gbé. ajá ìta ni wọ́n gbé. Olówó wo ló kọjá sọ́lé títí tó láìkí ẹ̀ bí kàásì nǹkan tó gbé lọ sórí bẹ́ẹ̀dì ara ẹ̀. Ìta náà ni bẹ́ẹ̀ni irú ìyóhùn tí wọ́n ṣe ìta náà ni wọ́n máa sùn. Òde ni àwọn ajá ń gbé. Àwọn ajá tẹ̀mí náà lọ́jọ́ ìdájọ́ kí lọ́jọ́ ìbára wọn kí sì wọ́n ò lè wọlé. Ó ní ìbùkún ni máa tó fọ aṣọ wọn. Yes àti àwọn oṣó. àti àwọn àgbèrè. àwọn ajá náà bẹ̀ sí ni. àti àwọn apànìyàn. àti àwọn abọ̀rìṣà. Ìwọ náà mọ ohun tó gbé sí kọ̀rọ̀ yàrá. Ìwọ náà mọ ohun tó rí ìmọ́lẹ̀ o. Yes. àti olúkúlùkù ẹni tó fẹ́ràn ìgbín tí sì hùwà èké. Ẹ máa gbọ́ you love the sin and you still practice it. Ó ń hùwà èké ó dẹ̀ tó nífẹ̀ẹ́ sí èké ó nífẹ̀ẹ́ sáwọn tó ń ṣèké àwọn ajá náà bẹ̀rẹ̀. Yes. èmi Jésù ni ó rántẹ́lì mi láti jèrè nǹkan wọ̀nyí fún yín. Òtítí báyìí Jésù fúnra ẹ̀ ló tún sọ ó ní ẹlòmíì kan ló kọ́ èmi ni mo sọ̀rọ̀ tí mo fi ṣẹ́ yẹn rán wọn o mo lè jíṣẹ́ yẹn fún wọn náà lónìí àjíṣẹ́ náà lónìí náà lónìí o ṣọ́ra fún àwọn ajá tó bá fẹ́ wọlé tó bá fẹ́ dé ìjọba ọ̀run. Yes. ní ti àwọn ìjọ. èmi ní gbogbo àti irú ọmọ Dáfídì. àti ìràwọ̀ òwúrọ̀ tí ń tàn. Lóye. Ṣé o ṣetán láti bá Jésù jọba? Ṣé o ṣetán láti bá Jésù wọ ilé ògo? Ṣé o ṣetán ká lè pé àwa náà á jọ ríra wa lọ́dọ̀ Jésù? Ṣé ayé náà kọ́ la fi ṣàdéhùn báyìí? Tó bá jẹ́ pé ìwọ ṣetán, o fẹ́ bá dárò, o fẹ́ wọlé, o fẹ́ sùn ká. Ẹ jẹ́ ká lọ síwájú Ọlọ́run báyìí. Ká bá Ọlọ́run sọ̀rọ̀.
Olúwa ṣàánú mi. Ṣí mi níyè jẹ́ lè dá àwọn ajá mọ̀. Jẹ́ lè dá àwọn èké mọ̀. Àwọn tó gbé àwọn ènìyàn wọ̀ tó jẹ́ pé ajá ni wọ́n. Olúwa là mí lójú ẹ̀mí lọ́wọ́. Olúwa ṣí mi níyè jẹ́ lè dá wọn mọ̀. Orúkọ Jésù ẹ gbàdúrà. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Ọlọ́run gbàdúrà yẹn. Ọlọ́run ṣàánú mi. Ẹ̀mí ajá mọ́tò lágbára nínú ayé rẹ̀, mọ́tò lágbára lórí rẹ̀. Ó gbà báwọn ọmọ ẹ o. Ẹ̀mí ajá ẹ̀mí burúkú ni. Mọ́tò lágbára lórí rẹ̀, mọ́tò lágbára lórí àwọn ọmọ mi, mọ́tò lágbára lórí ilé mi. Ariwo gbàdúrà. Àdúrà ní orúkọ Jésù Olúwa wa. Bí ọwọ́ méjèèjì sókè kó kọ rẹ̀. Ó ní pèmí ó. Olúwa.